Yes, ma. Yes, ma. Oruko mi ni Oladayo ma. Lati ile ise mu ma wo ran Sequoia TV. Amani lati a fe bere awon bere kokan si meji lowo yin lori arun coronavirus tawon eyan to nja kakire. Mommy kile yin resource ati pe kile ro pe government wa le se ton fi le reduce bi arun ye se npo si to npo si. Ade kini won le se fun wa to pe gbogbo kaduro nle to nje ma fi le de odo awon eyan tinu awon eyan ma dun. Tori ti ba ta awon yoruba raye kuro ni ile tori pe ko so nje awon eyan na se rin kere ile le so fun wa lori mo. Se mo dupe o ti mo le so lori arun emi bi enikan jo mu ti de ile aye ngbon tin je kuro lari so ti yin bayin. Awon ti won na lowo lowo tan sa lo si ilu Oyinbo ti won lo ko aisan yi wale airport lo ti ye kan ti delay won kan check gbogbon ko to di pin wo ile ngba to ye pe kan to di pe won ngba ba de airport tan Lekko at least won sa de be ko to di pe won kaluku do depart o ye kan mo check mo be ngba tan ti le get kini yen lohun pe ibe lo tin wa kan check mo daada awon to ba ti kan ti be ko won kan mo wule je ko aisan yen ko ran gbogbo awon eyan nibi tori jaja wa la joko si ni Nigeria papa ni pele Osun wa awo mo tin je ko la awon to lo so na na gbo pon ko wa ta fi se gbogbo wa mole sise to si se wa mole ni isin bayi ni isin ko so nje iru emi tin soro bayi ni isin 2017 mo ti retire under contributory pressure to so to so state gba in ti ri 1 naira gba han si ni joko se seke bi o pa mi sile ni seke bi o lu mi pa ni eh iru bo se ni ka joko sile yen mo se se America ile dejule lo ye kan mo fun a lo nje kan si mo fun a ni owo iru awon to agba ta ti retire ta won fun ni kankan itan yo owo wa ton gbewo wa sapo ton si fun a ni kobo lati 2017 o ye kan ni kan ti won se fun wa lati je ka ro nje je ki se gbogbo wa patata la retire na la ri lomo wa tin sise to tin gbogbo bukata kalu omo galuku gan nisin se ko to gbo ko to mo ran ti iya won fun ani kankan won ni ka gbele se ke bi oluwa pa se nu lede ijoba apinle osun yo ko mo tojule dogule ko mo fun ani owo ko si mo fun a lo nje papa wa pensioner o je nkan ti mo fe so arun yi nisin ibi to tin wa mo ti so lati waju o je kan store kan da won duro ni airport ko mo je kan wole tan ba ti mo pon pe awon tin bo lati ilu Oyinbo won tan awon olowo tan lo tan sa lo kan check won nbe kan mo je kan wo ba jade sita ibe lo ti e kan ti mo ko won ki se gbogbo awa tan wan fi ya je eni ti o mo wo ti o mese to pe kaluku won je ti o je kan si amole lai so nje ta fe je tan fi ko ba wa nta je la nwa ka ko si aya kene ni osun papa losun wa yi kaluku le nti o je ka kiri ni bangba ta ba tun ni pe ka tu joko le ki la fe je eh.